Káàbọ̀ sí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní ìtẹ́ ń rí wa, ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification button, kẹ́ ẹ lè máa láǹfààní láti jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ. Pápápá tí wọ́n ń ṣe ńlẹ̀ pápá. Mo pè ní lẹ́tà, bóyá ni ó jẹ́ káwọn èèyàn kó wọlé, yóò dùn wọ́n díẹ̀. An open letter to the traditional obas, retired generals, governors of Yoruba land. Now, the search on our only industry. Kí ni industry wa tí wọ́n dógò tí wá lọ́rùn lé lórí? Kí ni industry wa tí wọ́n ò járí mú mi lé lórí? Kí ni industry wa kí ló paná kan yìí o? Kí ni industry wa táwọn ará òkè ọ̀hún tí wọ́n ò já fẹ̀dọ̀ lórí òróǹro? The siege on our only industry. Gbogbo ọmọ káàró òjìrì ẹja lọ. A sovereign cry for the soul of Yoruba land. A sovereign cry for the soul of Yoruba land. To their imperial and royal majesties, the traditional obas of Yoruba land, to our respected retired generals of Yoruba origin. Rita bá ní àwò dáadáa, ọ̀gbọ́n káàró òjìrì nílé tí ológun orí ilẹ̀, tójú omi, tójú òfurufú ni wọ́n pọ̀ bìbà tí wọ́n bẹ ńlẹ̀ tán ti fẹ̀yìntì. Ọgbọ́n ẹ̀kọ́ tí wọ́n bá fẹ̀yìntì kò ṣeé fi ọwọ́ rọ́dà sẹ́yìn. Iná yìí ń kú, kí ló fà á? Now, to the executive governors of the southwest states, the excellencies, your majesties, and distinguished leaders, I write this letter with a heavy heart, burdened by a dark cloud that is quickly gathering over our beloved homeland. We can no longer afford the luxury of diplomatic silence and political correct statements. So, kí ni tẹ́lẹ̀ yìí ó túmọ̀ sí? Ó ní pé bàbá ní adákẹ́, tààrà ẹni bá ní dákẹ́ ni. A catastrophic calamity is knocking on the doors of Yoruba land. Ẹ ń bá díjú kò lè dití. Ẹ ń bá lóun fọ́ lójú kò yẹ kó di létí. Bọ́ bá lóò rí wọn bọ́n ṣe ń rọ́ wọlé Yorùbá, ọmọ gbọ́ lórí rédíò, nínú òkéde, lórí tẹlifíṣàn, lọ́dọ̀ ọrú wa báyìí, ó sì máa gbọ́ táwọn èèyàn ń sọ lẹ́gbẹ̀ẹ́ lé yín. Ó rí bí mọ̀ wípé ogun débodè là ń wí tẹ́lẹ̀, ogun wọnú ìlú wa ní báyìí. The recent terrifying incident in Ogbomoso, in Yoruba land, and if we do not act immediately, the future of our people will be permanently compromised, and that is 100% truth. The recent terrifying incident in Ogbomoso, where terrorists targeted and abducted children from a school, is not just another statistic in the national security crisis. It is a direct, deliberate declaration of war on the very foundation of who we are. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́. Ọlọ́jọ́ ọkú rẹ̀ ò tí ì pé, ọjọ́ ọkú ẹ ti pé, ọ̀ ń yẹ ni. Ẹnikẹ́ni tó fọ́ gún màmá rẹ lójú rẹ, ó sì lẹ́ni òun ò pèjà, ó ń pèjà ìwọ lọ ń sá fúnjà. Ẹnikẹ́ni tó bá wò èèyàn lọ́ọ̀kan sùn tó sì kí ọmọ èèyàn mọ́lẹ̀ tó gbé wọnú igbó lọ, bọ́jà adìẹ gan pakuru, tá a sì wá ń wò bí sùn dọ́bẹ́, tá ń wò dọ̀ bí orí ẹran, tá ń wò bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀kan lọ́wọ́ tí kejì ò lè fẹsẹ̀ fẹ́. All right, of declaration of war on the very foundation of who we are, the threat to our intimate industry
education. Àbí every ọmọ Yorùbá ló fẹ́ràn mọ̀ ẹ̀ nílé ẹ̀kọ́ kọ́kẹ́kọ̀ọ́ kó òun ó lè fi yangàn lọ́la. Wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ó di lọ́yà, kọ́ ọmọ wọn ó di medical kó di surgeon, kọ́ ọmọ wọn ó di broadcaster kó di journalist, kọ́ ọmọ wọn ó di nurse kó di doctor kó di engineer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So every religion has its economic backbone. For some, it is oil. For others, agriculture or commerce. But for the Yoruba people, our greatest, most cherished industry has always been education. Education, ó ti forí sánpọ̀ already. Wọ́n bá ralẹ̀ tá a tún gbájọ, wọ́n tún dún kòkò mọ́ wa. Wọ́n ń fi iléèwé dẹ́rùbà wá, wọ́n fẹ́ jẹ́ ká lọ iléèwé mọ́. Wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ wọ́ lọ mọ́. A ti ṣe léèṣe. Education is the legacy our ancestors gave us to compete on the global stage. It is our equalizer, our pride, and our currency. By bringing the blueprint of school abductions into Yoruba land, these terrorists are not just kidnapping individuals, they are assassinating our future. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ bóyá náà wípé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ tí ń bẹ níléèwé lónìí inú fu, àyàfu, ìbẹ̀rùbojo ni wọ́n fi wà nínú kíláàsì. Bí wọ́n rí màálù lásán, wọ́n ò ti sáré gbọ̀nà ibì kan jáde. Bẹ́ẹ̀ bá ní kí ló dé tẹ́ fi ń ṣe báyìí, wọn láwọn ọ̀fẹ́ jẹ́ kán já wọn gbé ni. Màmá àwọn ti sọ pé báwọn bá ti rí màálù káwọn fẹsẹ̀ fẹ́, àwọn Fúlàní ti ń jìyàn gbé nù. So they want to induce fear, I said it, to make parents too terrified to send their children to school. 100%. Wọ́n fẹ́ jẹ́ kí bẹ̀rù bojo mú wa. Kó jẹ́ pé àti múra léèwé fọ́mọ yóò kó payà bá wa láàárọ̀. Tá fi máa wo pé wo bọ́mọ ọ̀bá kàwé yóò sórí ire jàre. Wo bóyá kó jókòó lónìí bí ọba ti wo ọlọ́mọ lọ o. Wọ́n fẹ́ mọ sọ tí ọ̀dà lẹ́yìn ìgbà tó bá lọ tán o. Now, they went to paralyze our communities. Ọ̀pọ̀lọpọ̀ iléèwé, ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti fi lé wọn lẹ̀, wọ́n ti fi ìlú wọn lẹ̀. A society without education is a society destined for poverty, ignorance, and ultimate subjugation. They are targeting our softest underbelly. If our schools become hunting grounds, our unique economic and cultural edge is dead. A call to our 3 pillars of leadership. Who are the 3 pillars of Yoruba leadership? We cannot fold our arms and watch our homeland turn into a theater of bloodshed and despair. This crisis demands a unified, ferocious response from the 3 pillars of our leadership. 1, to our executive governors, total coordination. We appreciate the establishment of Amotekun, but the current threat has outgrown routine patrols. You must treat this Ogbomoso incident as a regional emergency. I do tell people, Amotekun tí wọ́n gbé kalẹ̀ sà, Amotekun tí wọ́n fún wa mọ̀, kìí ṣe irú Amotekun tá a pòǹgbẹ fún nígbà tí wọ́n fẹ́ ṣe Amotekun. Bẹ́ẹ̀ bá kúrò n'Íbàdàn, tẹ́ bá ń lọ Ọ̀yọ́, ẹ rí patrol van àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n páàkì ẹ̀ kalẹ̀, wọ́n jókòó sábẹ́ igi, ẹ rí wọn bí ọ̀nà 4, bí ọ̀nà 5, bí ọ̀nà 6. Mr. Tunde Okoli, I cite you sir, bí ọ̀nà 5, bí ọ̀nà 6 láti Ìbàdàn títí dọ́yọ́. Irú Àmọ̀tẹ́kùn tá à ń fẹ́ kọ́ nìyẹn. Àmọ̀tẹ́kùn tiwa tí yóò wọ aṣọ Àmọ̀tẹ́kùn wọnú igbó lọ tó ń gán ọjọ́ ẹkùn fáwọn tí ń jí wa lọ́mọ gbé, l'Àmọ̀tẹ́kùn tá ń pòǹgbẹ́ fún. Ni mo fi ń béèrè wípé state police or no state police, ṣó ló máa solve problem wa, ló máa solve insecurity problem ní south west? Hell no. Ẹ̀kọ́lẹ̀ kẹ́ẹ̀kọ́ orúkọ mi sí kí wọ́n dá state police kalẹ̀ lọ́la kò stop ìjínigbé. Collective effort wa ló máa stop ẹ̀, fúnra lára wa la máa stop ẹ̀.
Okay, you must treat this Ogbomoso incident as a regional emergency. We need aggressive intelligence sharing, fortify school security protocols, and immediate tactical deployments around vulnerable borders, towns, and educational institutions. I said it. Bọ́mbà pọ́nrílẹ̀-èdè sí regional. Ó yẹ kí ìran káàró òjìrì ká láǹfààní àti bójútó gbogbo ẹnu bodè wa káàkiri. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ṣiṣẹ́ ológun. Ilẹ̀ káàró òjìrì ni mo ń sọ ń pa rẹ̀. Ó ní láti darapọ̀ mọ́ sọ́jà. Mọ́ jọ ìran ọlọ́pàá. Lè darapọ̀ mọ́ fìjìláńtì. Lè darapọ̀ mọ́ local hunter. Bó bá jẹ́ pé lóòótọ́ o fẹ́ ran ilẹ̀ rẹ ìran rẹ lọ́wọ́. Bó bá lọ darapọ̀ mọ́ sọ́jà kákí lásán lọ bá lọ Sambisa wọn ó tì ọ lọ. Ṣùgbọ́n bó bá darapọ̀ mọ́ local hunter pẹ̀lú ògo Ọlọ́run tó mọ̀ pẹran jẹ́ nù gbẹ́. Ẹ mọ̀ sùn dálá, ẹ mọ̀ kọrin arò. Tìdùnnú lẹ́ fi mọ̀ dẹ̀gbẹ́ àwọn ajínigbé káàkiri. Ẹ sì mọ̀ darí sínú ilé yín láti lọ fẹ̀dọ̀ lórí òróǹro. Now, we need aggressive intelligence sharing, fortify school security protocols, and immediate tactical deployments around vulnerable border towns and educational institutions. Political differences must be completely set aside to defend the Western region. Òṣèlú tí wọ́n ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ tàbí gómìnà tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀tọ̀ ní pátì tó wà. Gómìnà tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀tọ̀ ní pátì tó wà. Tìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó nìkan ló bára mu. Ṣé torí eléyìí a ní lè fi inú konú fi kun lókun fìmọ̀ ṣọ̀kan? Ká kọ́kọ́ think Yorùbá first. Ká think ilẹ̀ wa second. Ká gbé ẹgbẹ́ òṣèlú tì sẹ́gbẹ́ kan, ká ra gẹ́gẹ́ bí ọmọ ìyá kan ọmọ bàbá kan as quickly as possible. Now 3, to our retired generals, deploy your expertise. Gbogbo general tọ́jọ́ ọmọ káàró òjíire, ọgbọ́n ń bẹ, ìmọ̀ ń bẹ, òye ń bẹ tá a fi jagun. Kẹ́ ẹ tó dépò general, akin ni yín, alágbára ni yín, akọni ni yín. Ọgbọ́n ọ̀hún ẹ má gbé lọ sọ́run. Àìjúbà fògùn sínú rọ̀run o. Bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀, tílẹ̀ Yorùbá wá di tí wọ́n gbà mọ́ wa lọ́wọ́ tàbí tí wọ́n já nísinmi lé lórí. Àní ṣàdúrà fún yín o. Èpè ò ní tán lẹ́nu wa o. Bá a ṣe ń ṣe lójoojúmọ́ ni ó tó máa pọ̀ sí. The earlier the better. Tẹ́ ẹ bá yá wa lọ́gbọ́n, tẹ́ ẹ yá wa nímọ̀, tẹ́ ẹ yá wa ní ìrírí yín nínú igbó, tẹ́ ẹ fi jagun Biafra, tẹ́ ẹ fi jagun gbá, tẹ́ ẹ fi lọ ṣe peacekeeping ní Liberia. Gbogbo àwọn ọgbọ́n yẹn ẹ bá wa gádẹ ẹjọ́ ẹ fún wa kágbà ò tó dé kẹ́ ẹ tó lọ àìjúbà fògùn sínú rọ̀run. To our retired generals, deploy your expertise. Yoruba land boasts some of the finest, most experienced military minds this continent has ever produced. 100%. You have fought wars and managed complex security architectures globally. Do not sit back in retirement while your ancestral homes are overrun. Béèyàn bá dákẹ́, táre ó bá dákẹ́, bẹ́ẹ̀ bá lẹ̀ dákẹ́, tẹ́ ń wò wá níran, ṣé kinní ọ̀hún ò ní kẹ̀yìn náà? Ẹ worú bàbá Fáṣọ̀rántì, ẹ wo ọmọ wọn, ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn rí kọjá lọ. All right, we need you to form an emergency advisory council to guide our governors and local security apparatus with actionable, hard-hitting counter-terrorism strategies. Ẹ̀yin retire military wa, retire soldier wa, retire generals wa. 3, to our traditional obas. Fortify the domains. My first question, how many of our traditional obas lónìí tí yóò fi fortify domain ẹ̀? Kí náà fi fortify domain? Àwọn ẹbọ àwọn ètùtù tá a rú, àwọn egbòogi tá a fi wọ́n lẹ̀ láyé àtijọ́, àwọn bàbá wa ní tí wọ́n fi wọ́n lẹ̀ tí àjàkálẹ̀ àrùn ìgbóná olóde tí ò fi ní wọlé kó wọn ní ọmọ lọ láyé tí ò tí ì sí abẹ́rẹ́ polio, láyé tá àti mọ̀ nǹkan kan tí ń jábẹ́rẹ́ àjẹsára. Àwọn bàbá wa níbọn tí í ṣe
ṣé kinní ọ̀hún ṣẹ́kù àbó ti tán? Ìwọ nínú àwọn ọba wa lọ́mọ̀ọ́ gbogbo wọn ti gba Islam o, gbogbo wọn ti gba Jésù o, àti dáràn àti kẹran ńlẹ̀ káàárọ̀ òjíire. Traditional right ńlọgbà àwọn ọba dórí ìtẹ́, Jésù wọ́n ń pè lórí ẹ̀, ànábì wọ́n ń forí balẹ̀ wọ́n ń kírun ni lórí oyè wọn, àti dáràn àti kẹran ńlẹ̀ káàárọ̀ òjíire. Mo sì ti sọ síwájú pé tó bá tásìkò kan a ní rí importance ọba jíjẹ mọ́, kò ní wùwá ká fìyàn jọba mọ́, torí a wò ó pé kí láǹfààní ọba tá à ń jẹ. A mọ̀ làjú wọlé pátápátá, gbogbo ẹ̀ ó di àfihàyìntì eégún aláré fi sọ. Your Majesties, you are the custodians of our culture and our land. Wọn ò rí nǹkan kan custodian o. Ọ̀pọ̀lọpọ̀ ọba wa ni ò ní nǹkan kan tí wọ́n ń pè ní tìbílẹ̀ rárá. Bájínigbé bá ṣe hé kábíyèsí ó ti domi sórí ìdúró. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. The heirs of the ancestors are yours. We employ you to activate local intelligence network. Gbogbo wọn ti fẹ́ rí. Wọ́n ti parun tán. Àwọn ọba kan ti wó ojúbọ òòṣà dànù. Wọ́n ti gé àwọn igi òòṣà. Wọ́n ní ọ̀jẹ́ kóríire ọwọ́ ìlú àwọn wá. Wọ́n mọ̀ pé poverty ni ọ̀jẹ́ kóríire ọwọlé wá. Ojúbọ Ògún wọn ti bàjẹ́. Gbogbogbò gbàlẹ̀ ni wọ́n ti tàfẹ́lẹ́ stéètì. Aago mélòó? Ìgbé afẹ́wé oko àwa nǹkan ọbẹ̀. We employ you to activate local intelligence network. No stranger enters a community without a footprint. Bẹ́ẹ̀ni, kò sájèjì tí ó wọ̀lú táà ní rójú ẹsẹ̀ rẹ̀. Máwọn bàbá wa máa ń bu ojú ẹsẹ̀ èèyàn ńgbà náà. Bó bá wọnú oko wọn, wọ́n ó bu ojú ẹsẹ̀ rẹ̀ tàbí kí wọ́n kàn nǹkan sójú ẹ̀. Lágbára Ọlọ́run ẹsẹ̀ onítọ̀hún ó wù kú ni, tàbí kó lébù àdá àjìnà tí ò ní san láéláé, àfi kí wọ́n ní kó wó ń tàn lọ kórè bẹ̀bẹ̀. Alright, no stranger enters a community without a footprint. Work closely with hunters, local vigilantes, and town unions to ensure that every forest, hamlet, and abandoned space in your domain is thoroughly policed. Conclusion: history will judge us. If we allow the virus of school abductions to fester in the southwest, the calamity that will follow will spare no one, neither the rich in their mansions, nor the poor in their boys' quarters. If our children cannot go to school in peace, then the Yoruba nation has no future. We have the resources, we have the military intellect, and we have the royal authority to stop this monster before it consumes us. Let Ogbomoso be the last time these terrorists ever dare to touch our children. Let us rise up, unite, and defend the pride of Odùduwà. Yours faithfully, because ẹ máa rò pé mi mọ kọ́ èmi kọ́ o. Ọ̀túnba Dáre Adélékàn, a concerned citizen of Yoruba land. Wọ́n fi kinní ọ̀hún sọwọ́ sí mi. Wọ́n mẹ́ńtọ́ kọ́ rí, bóyá onítọ̀ wá mọ̀ mí, bóyá bí mo ṣe ká yìí, bóyá wọ́n mọ̀, bóyá nu wọn ó dùn pé mo gbé ta, bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí, bóyá èèyàn díẹ̀ lórí, majority àwọn tó rí, ǹjẹ́ wọ́n mọ value ń tọ́ wà ń bẹ̀. Ni mo fi ní bẹ́ẹ̀ bá pàdé, tẹ́ ẹ bá pín ẹ ṣèlú lóore, ẹ ṣẹ̀yìn ọ̀la wa lóore. Bóyá yóò dọ́dọ̀ àwọn tó súnmọ́ gómìnà, bóyá yóò dọ́dọ̀ àwọn tó súnmọ́ àwọn ọba aládé wa. Àkàndọ̀rọ̀ awé kónkó, àwí tó ń wí asán kankan ò ní sí ń bẹ̀. God bless you sir, God bless you ma. Àwí tó ń wí asán kankan ò ní sí ń bẹ̀. N ò nílò láti gba nǹkan kan bí ẹni gbàgbọ́ ọtí lágbára Ọlọ́run. Lẹ́tà tí mo mú wá nù, mo sì ti kà á. Mo jẹ́ iṣẹ́ fún ọ o, ọrùn mi mọ́ o. Orin tí mi ọmọ kọ lọ lé ń tèmi nu.